tí wọ́n máa fi gbé òkè wọ́n ti wọlé àbí. nẹ́tíwọ̀kì wa ló lọ lẹ́ẹ̀kan yẹn ẹ má bínú ẹ̀gbẹ́ Nàìjíríà làwà àlè fẹ́ rú ẹ̀kú sojọgbà méjì lọ ni so ẹni tí wọ́n fẹ́ pè ẹ má pè sórí WhatsApp 08028000999 ẹ má pè sórí ara ẹ pè direct call àbí kẹ́ pè WhatsApp kejì yẹn wọ́n lè differentiate àwọn tí ẹ pè síbẹ̀ ok well ẹni tí wọ́n fẹ́ pè sórí direct call. Hello. Wọ́n ní next time àní lo fóònù ilé à lo iPad wa. Hello. Hello Alpha. Now ẹ jẹ́ àpò wọlé. Hello. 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 Hello ta ló ń gbé láti bo. Ibrahim ló ń sọ̀rọ̀ ẹ kálẹ́. Ẹ kálẹ́. Pásọ̀ ṣe ń gbọ́. Mo ń gbọ́ yín. Ṣé ẹ̀ ń gbọ́ ẹni tó sọ̀rọ̀ ẹni tó kọ̀ lẹ́yìn ṣe gbọ́ ẹni tó wí. Mo gbọ́ ó ní Ibrahim abita ló. Ok now afa Ibrahim máa sọ̀rọ̀ yín lọ. Kókó ẹ̀. Hello. Wọ́n ti lọ. Ìgbà yà ṣe ti ń gbọ́ mí sìn. Náà à ń gbọ́ yín. Ìgbà tí áńgẹ́lì tó yọ sí Maria tó ń sọ nípa Jésù pé Jésù Maria máa bímọ kan oyún ẹ̀mí mímọ́. Ta ni ẹlẹ́rìí Maria ń gbà yẹn? Ta ló wà pẹ̀lú Maria tá a fi lè confam pé tóòtọ́ ni áńgẹ́lì ló yọ sí Maria kó máa lóyún ẹ̀mí mímọ́? Ok pásọ̀ rẹ̀ dàrẹ́ sí yẹn sí àbí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ibo ló wà nínú Báíbù pé ìyàwó kan lèèyàn gbọ́dọ̀ fẹ́? Ìbéèrè wọn nìyẹn sà. Kò jù báyẹn lọ o sà. Ẹ ní 2 minutes láti 3 minutes láti fi down 3 minutes. Pásítọ̀ ẹ̀yin náà ń béèrè o. Ẹ ṣeun mo ti gbọ́ béèrè ìbéèrè tẹ béèrè ni pé ta ni ẹlẹ́rìí Maria. Ìgbà tí áńgẹ́lì yọ sí. Abẹ́ẹ̀kọ́ ni ẹlẹ́rìí Maria ò rújú rárá nítorí pé áńgẹ́lì yẹn dárúkọ rẹ̀ fún Maria. Áńgẹ́lì yẹn sọ fún Maria de áńgẹ́lì tó yọ fún sí Maria yẹn gẹ́gẹ́ òun ló tún yọ sí Joseph ló ní kó mú ìyàwó rẹ̀ sọ́dọ̀. Tẹ́ bá lọ ní sínú ìwé Matthew. Náà ìbéèrè kejì torí àkókò wa ẹni níbi bíbélì wo ibo láti lè rí kanú bíbélì tó fi ní pé ìyàwó kan la gbọ́dọ̀ fẹ́. Ok ẹ gbọ́ ìyàwó kan la gbọ́dọ̀ fẹ́ ó wà nínú Timothy tẹ́ bá lọ sínú ìwé Timothy. Ó kù ṣẹ́jú kan o. Tàbí ẹ lọ sínú ìwé tẹ́ bá lọ sínú ìwé Genesis chapter 2 verse 28. Ẹ rí kà níbẹ̀ torí àkókò mi. Ẹ rí pé Bíbélì sọ fún wa wípé nígbà tí wọ́n bá fi nígbà tí ìwọ bá fi ìyá àti bàbá rẹ̀ sílẹ̀ wọ́n dàpọ̀ mọ́ aya rẹ̀ ẹ̀ ó sì di ara kó wà nínú ìwé Genesis yẹn orí kejì. So and because of our time I don't want to waste my time on that question. Bíbélì ò sọ fún wa wípé ká fẹ́ yàwó méjì kò dẹ̀ síbi tẹ́lẹ̀ mú wá nínú bíbélì tí Ọlọ́run sọ wípé lọ fẹ́ yàwó méjì tẹ́ bá ní fàṣẹ yẹn nínú bíbélì ẹ mú jáde wá fún pé Ọlọ́run ní ìwọ lọ fẹ́ yàwó méjì ẹ lọ mú wá fún ẹ mú fàṣẹ yẹn wá fún nínú bíbélì tí ń tọ́jú ọbẹ̀ nínú bíbélì rárá. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa pé ní in the book of Genesis chapter 2 verse 18. Time up. Okay. Oníbèrè mi. Okay. Oya. Hello. Yeah. Hello mi bèrè. Hello mi pè yẹ. Kí ló kọ yín láti bẹ̀rẹ̀ tí ń pè? Túndé ni mi mo pè láti London. Okay. Yes. Question mo fẹ́ bèrè. First question ó ní mo direct ẹ sí
Pastor, second question, more direct, Ustaz. Okay. And the first question is to build on the question of the first questioner. And the question only wípé ta ni ẹlẹ́rìí Maria àti Joseph wípé actually áńgẹ́lì ló yọjú sí wọn àti Maria àti Joseph ta lẹ́lẹ́rìí wọn. Then the second question is to start or tó bá dẹ̀ yẹ pé àwọn náà máa answer it. That second question ni wípé èèyàn gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù àwọn 12 ni wọ́n. Jésù sọ fún wọn nígbà towards the time of crucifixion wípé ẹ lọ ta aṣọ yín o torí wàhálà ń bọ̀ ò ẹ lọ ra idà. Wọ́n ta gbogbo tán ní idà 2 péré ni wọ́n rí rà. Ǹjẹ́ Jésù jẹ́ ká sọ wípé Jésù ǹjẹ́ Jesus wà in a position láti gbé ogun ti Roman government ìgbà yẹn pẹ̀lú pé gbogbo tọ́tà náà idà 2 ni wọ́n rí rà. Ǹjẹ́ ó wà in position tá máa fi sọ wípé no Jésù ètò àlàáfíà ni Jésù ṣe jà. Ǹjẹ́ ó wà in position láti jà. Okay, as get a pastor ṣe gbọ́ question wọn. Ẹ ṣeun ẹ jẹ́ kí n dá ilé òdòdó àkókò wa mo ti gbọ́ méjèèjì ìdáhùn àkọ́kọ́ náà mo ti dá ilé òdòdó ẹ̀ka bíbélì pé nípa ẹlẹ́rìí 2 tàbí 3 láti fìdí òdodo múlẹ̀. Áńgẹ́lì yẹn gbà tó yọ sí Maria Joseph ò sí mbẹ̀. Áńgẹ́lì yẹn gbà tó yọ sí Joseph Maria ò sí mbẹ̀. àwọn méjèèjì lẹ̀ sọ wọ́n ní áńgẹ́lì tó ti yọ sí ọ ó ti yọ sí mi náà níbi tá a ti fìdí òdodo múlẹ̀ nìyẹn a ò sí mbẹ̀ nítòótọ́ ṣùgbọ́n ta ni ẹlẹ́rìí kankan náà tó lè jẹ́rìí ànẹ́bí wípé lóòótọ́ ìjẹ́ gẹ́gẹ́ lọ yọ sí ànẹ́bí ò rí ẹlẹ́rìí kankan mú jáde wá. so ìdẹ́nilẹ́ ká parọ́ ẹ̀ ǹdẹ́ wọ́n fẹ́ kẹ́ mú chapter àti verses jáde fún mi níbi tí Jésù ní kí wọ́n lọ ta sọ fún fẹ́ra ìdá ẹ̀ mú wá fún mi nínú Bíbélì. Ẹ wo Luke 22 verse 35 to 38. Aṣọ yìí o ẹ lọ fi ra ìdá ẹ mú chapter yẹn wá fún mi nínú Bíbélì. Luke chapter 22. Luke 22 35 to 38. Okay, Luke 22 mo ń bọ̀ Luke 22. 35 to 38. Luke 22 35 to 38 let me open it. Ẹ jẹ́ Luke 22 35 to ẹ jẹ́ kájáde rẹ balẹ̀ o 35 to 30. Ẹgbọ́n tí bẹ́ẹ̀ lè wí ó ní ó sì rí fún wọn pé nígbà tí mo rán yín lọ láì ní òṣùwọ̀n àti àpò tàbí bàtà ọ̀dà ohun kan wọ́n sì wí pé ń da o. Nígbà náà ló wí fún wọn pé ṣùgbọ́n nísinsìnyí ẹni tí ó bá lé òṣùwọ̀n kí ó mú un àti àpò pẹ̀lú ẹni tí kò bá sì ní idà kí ó ta aṣọ rẹ̀ kí ó sì fi ra kan nítorí mo wí fún yín pé èyí tí a ti kọ̀wé rẹ̀ kò lè ṣe kí ó má ṣẹ lára mi a sì kà á mọ́ àwọn arúfin nítorí ohun wọn ní nípa tí èmi ò lé òpin. Wọ́n sì wí pé Olúwa sáwò idà 2 ń bẹ nísinsìnyí ó sì fún wọn pé ó tó. Yes ó ní ó tó. Wọ́n ra idà 2. Yes inú mi dùn pẹ̀lú mo rò pé mo nù àwọn mélòó ni àwọn ọmọ ẹ̀yìn Jésù àwọn 12 ṣé idà 2 tó wọ́n jagun tó bá fẹ́ jagun. Jésù Kristi ohun tó kàn sọ ní pé sẹ́mọ̀ pé where they are going they are going through the wilderness. Wọ́n lọ anúgbó kọjá wọ́n lè pàdé àwọn nǹkan bí wọ́n lè pàdé ọ̀dọ́ sí ìdí nìyẹn kò sọ pé wọ́n kàn fi defend ara when they are going through the wilderness. Nígbà tí wọ́n lọ lójú ọ̀nà ó ní ọgbọ́dọ̀ mú gẹ́gẹ́ dání ṣùgbọ́n wọ́n ra ìkébí kẹ́sí pé wọ́n lọ fi jagun náà kò pé wọ́n lọ fi pààyè. Ẹ̀yin ló wọ́n sọ fún mi sà ǹjẹ́ ìdíkẹ́ bẹ́ẹ̀ nú Bíbélì tí àwọn ọmọ ti pa ẹnìkan ẹ̀jẹ̀ kì í dá ìbéèrè ni ìjẹ́ ìdíkẹ́ wà ní Bíbélì tí àwọn ọmọ lẹ́yìn ti pààyè ẹ sọ fún mi lẹ́yìn ìdá 2 tó wọ́n rà yẹn yes Bíbélì fún ọ láti dìbò nígbà tó máa lọ nínú ẹ sọ fún mi níbi tí wọ́n ti fi pààyè yàtọ̀ sí ohun tí ànẹ́bí ṣe. Ẹn tó béèrè lẹ́ ń bí ní abẹ́ mi ẹjẹ sáré kí n náà comment àwọn tó bí wá lè béèrè yẹn ni. Now nínú Luke 22 wọ́n bọ̀ sà verse 35 to 38 Jésù ní ẹ lọ ta aṣọ yín kí ẹ fi ra idà. Ìbéèrè ni pé kí náà fi idà ṣe mò ń dáhùn ni o mi ò bí léèrè o mò ń dáhùn ni o 3 minutes náà fẹ́ lò yẹn o
Jésù ní ẹ lọ ta aṣọ yín mi ò bí léèrè sẹ́ mi ò bí léèrè ọ̀rọ̀ now Jésù ní ẹ ta aṣọ idà ara ẹ ta aṣọ yín kí ẹ fi ra idà ìbéèrè ni pé kí ló fẹ́ fi idà ṣe wá ìtàn ṣe lọ ra idà tó rán radà méjì wá àmọ́ lẹ́yìn Jésù olùsì pọ́nbélé ni wọ́n tálákà bámúbámú ni wọ́n lówó wọ́n lọ taṣọ kán tó rí dà méjì rà Jésù wá nìyẹn náà tó ìbéèrè ni pé kí ló fẹ́ fi dà ṣe nígbà tó wọ́n fẹ́ mú Jésù ẹ wá sọ pé níbo náà ti lò wọ́n lò ó torí pé èrò pọ̀ Jésù wá lo fọmúlà dọ́ọ̀jì ẹ̀ tó lóore nínú Luke 22 yẹn kan náà verse 47 nígbà tí ó rí èrò tó fẹ́ mú Jésù Peter fa idà tán lọ́ra yọ ó dẹ̀ fi gé ọmọ àlùfáà ó gé létí sọnù Jésù wá ní ẹja ṣe sùúrù o wọ́n wá parọ́ verse 47 wọ́n wá parọ́ kan fún wa pé Jésù sọ pé nípa ẹni tó bá fi dà pàǹdà ó ti pa Jésù sọ bẹ́ẹ̀ rárá wọ́n parọ́ mọ́ Jésù bẹ́ẹ̀ yẹn ni bá a sáré kà bẹ́ẹ̀ ni Jésù sọ bẹ́ẹ̀ wọ́n lo idà bọ̀ tó ní kérò pé Jésù ní wọ́n máa pọ̀ wá mélòó idà méjì pẹ̀lú èrò tó pọ̀ yìí wọ́n tún bè lọ jí ṣé ká fi dà ṣá wọn tẹ̀síwájú ẹ máa gbọ́ o bẹ́ẹ̀ ni bá 47 bí ó sì ti ń sọ lọ́wọ́ bẹ́ẹ̀ ni kíyèsí ọ̀pọ̀ ènìyàn àtẹni tí a ń pè ní Júdásì àtẹnujẹ́ ọ̀kan nínú Júdásì àwọn méjìlá bẹ́ẹ̀ ni ó ṣáájú wọn ó súnmọ́ Jésù láti fi ẹnu kò ó ní ẹnu Jésù wí fún un pé Júdásì wọ́n fi ìfẹ́nu wíwú kò mí lẹ́nu verse 50 ọ̀kan nínú wọn sì fi idà ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà ọ̀kan nínú wọn verse 50 ó wá fi idà tán lọ́ra ṣe pé the same Luke 22 ni sí ìyẹn ń bọ̀ story yẹn ń bọ̀ kanlẹ̀ ó wá lo idà tán tí Jésù ní kàn lọ rà wá. ó fi ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà tó fẹ́ fi jagun Jésù rò wípé àwọn tó máa wá àwọn bíi méjì mẹ́ta ni wọ́n ni kọ́kàn jẹ́ rárá wọn àwa ti nídà àwọn ò nídà bọ̀ tó wá rí èrò. ó sì ké etí ọ̀tún rẹ̀ sọnù. Jésù ò ti sọ pé ẹ ló dà jọ́wọ́n pé idà tá a mú wá ìbẹ́ wọn fi jagun náà ni ó kàn rẹ etí ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ni irọ́ tó wá padà pa fún wa ni pé Jésù dáhùn ó wí pé Jésù dáhùn ló ń pè é ẹ jọ̀wọ́ rẹ̀ báyìí náà ẹ fi lẹ̀ bẹ́ẹ̀ o ó sì fi ọwọ́ tọ́ ní etí ó dẹ̀ fi ọwọ́ tọ́ etí yẹn ó sì wò ó sàn ó dẹ̀ wò ó sàn. Jésù wí fún àwọn olórí àlùfáà. ó wá parọ́ fún wa pé Jésù sọ pé ẹni wá fi dà pààyàn nípa ìdáná ò ti pa Jésù sọ bẹ́ẹ̀ inú àkáǹtì ilé kò sọ bẹ́ẹ̀ irọ́ náà pa fún wa Lúùkù ò rí débẹ̀. no mi ò ní kẹ́ ẹ sọ̀rọ̀ mi ò ní kẹ́ ẹ sọ̀rọ̀ o question mi ni o èmi dáhùn tèmi ni irọ́ kò kàn yín ẹ̀sà kò kàn yín sẹ́ kò kàn yín ẹ̀yin ti dáhùn tí nàmú rẹ̀ dáhùn tèmi náà ẹ̀yin ti dáhùn yín náà ti dáhùn tó bá di kíkà bí aléèrè question la lè ṣe yẹn kéré lọ èmi kọ́ mo béèrè wọ́n bí wọ́n léèrè béèrè ni ẹ̀yin dáhùn tèmi náà dáhùn tèmi ó yá kẹ́lẹ́ mi kò wọlé. Hello, salamu alaikum. Wàá sàlámù tó la kò sí Christian lórí ètò rárá ni. Ẹ kalẹ̀ àpá àtàrọ̀. Aka àtàrọ̀ ta ló ń gbé láti bo. Kíkí sí jùmọ̀ fẹ́ béèrè question ni o. Naam kí ló kọ yín. Question Gani Ayọ̀délé ló ń sọ̀rọ̀ látọ̀rẹ̀. Ok naam. Question àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ó lọ sọ́dọ̀ pásítọ̀. Ok. Ẹ jọ pásítọ̀ wọ́n ní nínú ẹlẹ́rìí mẹ́ta àbí mẹ́rin láti fi ìdí òdodo múlẹ̀. Bẹ́ẹ̀ni. A ti rí i pé four gospel gospel tó sọ̀rọ̀ pa Jésù ní New Testament. Ẹ jọ nínú mẹ́rẹ̀ẹ̀rin mo fẹ́ kí pásítọ̀ bá wa dáhùn. Ǹjẹ́ Jésù ló tiẹ̀ sọ fún Lúùkù gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbùjẹran níjọ́ náà? Àbí Ọlọ́run ló sọ fún Lúùkù gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbùjẹran níjọ́ náà? Tó fi jẹ́ pé tàn tinú àkúrà yẹn ò correct, tó fi jẹ́ pé tinú Bible ló correct. Kí pásítọ̀ bá a ṣàlàyé. Tẹ́ bá wá ṣàlàyé kí wọ́n bá ka Lúùkù láti verse 1 títí dé verse 3 kí wọ́n ṣàlàyé tí Lúùkù gbà lérò nínú nǹkan tó kọ níbẹ̀ yẹn kí wọ́n fi sọspàṣẹ́tì ánsà wọn lórí question tí mo béèrè lọ́wọ́ wọn. Naam ó yá pásítọ̀ ṣẹ́gbọ́n tó wí gẹ́gẹ́ rí ẹ̀kọ́ ẹ̀ fún yín wọ́n ní ẹ sọ pé wọ́n ti lọ wọ́n lẹ sọ pé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni kí n gbé bẹ́ẹ̀ ẹ wá sọ pé áńgẹ́lì tó wà ń kó nínú ìwé gospel mẹ́rẹ̀ẹ̀rin Matthew, Mark, Luke, John ṣé Jésù ló sọ̀rọ̀ fáwọn èèyàn ń bẹ̀
hello. ṣé ẹ ń gbọ́ mi. mi ò gbọ́ ohun tẹ́ ń wí. wọ́n náà gbọ́ mi. hello. ẹ ó dùn. hello. mi gbọ́ yín dáadáa. mo ti gbọ́ báyìí mo ti gbọ́. ẹ ti gbọ́ mi ìbéèrè tó ń béèrè ni pé nínú gospel mẹ́rẹ̀ẹ̀rin Matthew Mark Luke John pé ṣé Jésù ló sọ gbogbo story yẹn bí áńgẹ́lì ṣe wá bá Maria bó ṣe wá bá Jósẹ́fù pé kí wọ́n bá wọn ka Luke chapter 1 verse 1 to 3 ìbéèrè tó ń béèrè nìyẹn. Luke chapter 1 verse 1 to 3 pé ṣé Jésù ló sọ story yẹn fún Matthew ló sọ fún Máàkì ló sọ fún John ló sọ fún Luke náà. Luke chapter 1 verse 1 to 3. bẹ́ẹ̀ ni. hello ṣé kí n ka Luke chapter 1 to 3 àbí. wọ́n ní kẹ̀kẹ́ ṣàlàyé ẹ̀. bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́lé láti níwọ̀n bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́lé láti tọ ìyìn wọn níjọ lẹ́sẹẹsẹ èyí tí ó ti gbilẹ̀ ṣinṣin láàrin wa àní gẹ́gẹ́ bí àwọn tí ó ṣe ojú wọn láti ìbẹ̀rẹ̀ tí wọ́n sì já sí ìrántí ọ̀rọ̀ náà tí fi lé wọn lọ́wọ́ ó sì yẹ fún mi pẹ̀lú láti kọ̀wé sí ọ lẹ́sẹẹsẹ bí mo ti wádìí ohun gbogbo kínníkínní sí i láti ìpilẹ̀ṣẹ̀ tí ó fi lù ọ lọ́lá jùlọ simple as ABC. wọ́n ní ṣe Jésù ló ń sọ fún ẹ̀sà wọ́n ní ṣe ẹgbà ẹ̀ nítorí ẹni ìdáhùn ẹ̀ ní sùúrù wé ìtàkùn mi ẹ farabalẹ̀ tẹ́rí tá a bá ń sọ nígbà pé Jésù níbí báyìí ìtẹ̀ tí wọ́n kọ níbi Jésù ti lọ ọ̀rẹ́dì Jésù ti kú ọ̀rẹ́dì ó ti jíǹde ọ̀rẹ́dì àti gbèrò kèrò ọ̀rẹ́dì gbogbo tí sísè yìí tún bẹ láyé síbẹ̀ òun ni ó di ẹ̀mí mọ́ tí ń mínísà táwọn ènìyàn náà tí a bá sọ pé ó tó láti fún un it is inspired it is directed àwọn ẹgbẹ́ language tó kẹ lò níbí tó náà ó ní nígbògbà bí a ṣe ń kọ ọ̀rọ̀ kí ni ọ̀rọ̀ tí kọjá lọ ọ̀rọ̀ ìtẹ̀wọ̀n ní táǹtò wọn lẹ́sẹẹsẹ ó ní òun ó wá tó múlẹ̀ ìgbà tó múlẹ̀ wádìí tó rí pé kìí ṣe pé ọ̀rọ̀ tó rújú ọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀ ni tó nípa àwọn tó sojú àwọn tí ọ̀rọ̀ ìwáyé Jésù sojú wọn verse 2 ó ní àní gẹ́gẹ́ bí àwọn tí ó sojú wọn láti ìbẹ̀rẹ̀ right from the beginning of the life of Jesus Christ àwọn tó sojú ló ń wádìí ẹ̀ simple kò sí rújú mẹ́ wọ́n wá bèèrè pé ọ̀rọ̀ tó rújú sà àwọn wo nígbà tí Lúùkù ń pè é yìí. wọ́n ní àwọn wo. hello. àwọn wo. hello. wọ́n láwọn wo lórí fáàsì. kí Daniel rivasi tí Lúùkù rivasi. bẹ́ẹ̀ ni. àwọn Paul náà àwọn Matthew àwọn tó kọ́ ó nígbà táwọn èèyàn ń kọ́ tí wọ́n dẹ̀ tóun dẹ̀ rí wípé tí ẹ̀mí dẹ̀ darí òun dẹ̀ láti kọ́ tóun dẹ̀ wádìí pé tí èké ṣeun tó ń kọ́ ṣe ti rọ́ òun dẹ̀ discover pé lóòótọ́ láti ẹ̀dọ̀ àwọn tó sojú náà Kùránì dẹ̀ ń sọ níbi ìta ló sojú. time up ẹ máa wọlé tọ́bìkì sí ń bọ̀ tọ́bìkì sí ń bọ̀ pé ṣé gbé ní ọ̀rọ̀ Ọlọ́run ní tọ́bìkì sí ń bọ̀ lórí ẹ̀ ẹjẹ́ agbó níbi èmi wọlé. hello. hello bí pé wọlé yẹ mo ti dá inú òun. afẹ́ gbó níbi èmi wọlé ni. hello. yà ẹ kálẹ̀ ta ló ń gbé láti bo. orúkọ mi ni Ayọ̀délé láti Èkìtì ni mo ti ń pè o. ok sir Christian àbí Muslim. aláàfin alẹ́ wa sà. alùpùpù fọlọ́n sà. ẹ kú ètò. àwa ni ẹ sà. mo dẹ̀ kí pásítọ̀ náà wọ́n kú atótónu wọ́n kú gbìyànjú. ṣé ń gbọ́ wọn. mo gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ pátápátá mo dẹ̀ gbọ́ sí náà. ok. ẹ kú gbìyànjú sà. àwa ni ẹ sà. ẹ jọ ṣe lè bá mi ka Quran chapter 10 and verse 94. Quran 10:94. bẹ́ẹ̀ ni sà. ok sà. ẹ jẹ́ bá mi kà báyẹn Quran chapter 10 and verse 94. kí ni ìbéèrè yín bẹ̀ torí 1 minute lẹ́yìn láti béèrè question kí ni ìbéèrè yín bẹ̀.
mo fẹ́ ti àfikún ni wípé ànábì gan fúnra rẹ̀. Question ni question la ní ẹ má kẹ́ bínú béèrè. ẹjọ́ ẹ má bínú mo fẹ́ sọ fún yín ànábì gan fúnra rẹ̀ ó ń ṣe yèmé. Ṣẹ́rí a sọ fún wa pé a ní ká contribute táwọn máa ṣe mí àfàì contribution sí ilẹ̀ tẹ́lẹ̀ máa fẹ́ ṣe ẹmú date àbí kẹ́pẹ́ mi lẹ́yìn ètò káwá sọ lórí àyà yìí àbáwọn nǹkan míì náà ẹ máa béèrè kí ẹ fẹ́ béèrè lórí ẹ̀ ní kẹ́ sọ ìbéèrè báyìí ló wà lórí Quran chapter 9:10-94 o kí n lè ṣàlàyé ẹ̀ fún yín ó tán question and answer ní period tàwa yìí kò yẹ contribution ẹ máa fẹ́ àwọn ní tàwa contribute rè èmi àti pastor nìkan ni contributor 10 náà mi ìṣàlàyé tọ́bíkì mi ní lọ́tọ̀. Hello. Hello. Hello, speak up, please. Hello. Hello, she understand. Hello, sir. Hello, she understand. Hello, sir. Ṣé gbọ́n tí mo wí? mi ò gbọ́ yín tẹ́lẹ̀ mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ padà. Tí mo sọ ni pé a gba contribution láàyè kò sínú plan wa. Question la gbà láàyè question. Ó dáa question tí mo fẹ́ béèrè ni pé kí ló dé tí ànábì Muhammad tó ṣe iyèméjì nípa Al-Qur'an tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ok ṣeun ewé question gangan nìyẹn. Aláàkọ́ ni pé ànábì ò ṣe iyèméjì nípa Kùránì nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ẹ̀yìn ẹ̀ wò ẹgbáyà ń ṣe wá tí ìrẹ́ bá wà nínú iyèméjì nípa ohun tí àwa sọ̀kalẹ̀ fún ọ ẹgbẹ́ Kùránì ló bá wí àbí ẹ wá gbọ́ àlàyé ẹ̀ nígbà náà bí àwọn tí wọ́n ń ka tírà ó mọ̀ pé tá a bá sọ̀rọ̀ kalẹ̀ fáwọn ànábì Ọlọ́run tó máa gbọ́ yé tí wọ́n wá wò pé torí tó ṣe sánọ́bì gangan ó ṣe sánọ́bì Ibrahim náà but tọ́pìkì alẹ́ ẹ̀kọ́ nìyẹn mi fẹ́ deviate mo sọ pé tọ́pìkì eléyìí odindi ọ̀rọ̀ lọ́tọ̀ ni odindi ọ̀rọ̀ tó rá àyà pọ̀ bẹ́ẹ̀ inú Kùránì ó pọ̀ bẹ́ẹ̀ pé bí àwọn tó ti ń kà á léèrè kí wọ́n tó dé ó pọ̀ bẹ́ẹ̀ odindi tọ́pìkì gangan eléyìí mi ṣe fẹ́ lọ jìnnà lórí ẹ̀ mi lè fẹ́ ká deviate tọ́pìkì wa ni pé ṣé àlọ́ Muhammadu ṣòjíṣẹ́ Ọlọ́run ni. Hello. Náà hello. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́. Ẹ kálẹ́ sà, afẹ́dásítò ni. Náà kí ló gbọ́n ìbílẹ̀ sí ń pè? Question náà máa béèrè o. Abẹ́bẹ̀rẹ̀ ìbéèrè náà ni. Náà kí ló gbọ́n ìbílẹ̀ sí ń pè? Fẹ́mi lórúkọ mi láti Ọ̀ṣun State ní Nàìjíríà. Ok. Ìyàjọ ìbéèrè tàbí béèrè ni wípé a kí ẹ̀yin méjèèjì pé ẹ kú iṣẹ́. Náà. Sọ Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́. Àmín. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ìjẹ́ ànábì Muhammadu yóò fi ibì kan ṣàlàyé wípé òun ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ok. Question wọn nìyẹn o iná direct ẹ̀ sí o. Ó sọ pé mo ní Quran kò ń ṣe ọ̀rọ̀ Muhammadu èmi ni kò ń ṣe èmi ni ẹ̀pẹ́ mi náà ní ìjọ wà ní Kùránì tánà fi sọ pé mi ní òtítọ́ àti ìyè kò sínú Kùránì rárá Ọlọ́run ló sọ pé ìwọ náà jẹ́ ọ̀nà nínú Kùránì 36 verse 4 ọ̀nà ni Muhammad náà ẹ jẹ́ kó wo 36 verse 4 yẹn náà kí wọ́n á tó mú ẹyọ kan sí wá nínú 7 verse 158 náà Ọlọ́run ní láti verse 3 Ọlọ́run dájúdájú ìrẹ jẹ́ ọ̀kan nínú àwọn òjíṣẹ́ tí ó wà ní ojú ọ̀nà tí ó tọ́ ànábì náà ọ̀nà lòun náà ọ̀rọ̀ ti Jésù yẹn ọ̀rọ̀ míì tún nìyẹn lọ́tọ̀ èmi náà tó àti ìyẹ̀ ọ̀rọ̀ míì ni bọ̀kú tọ́bìkì alẹ́ ẹ̀kọ́ nìyẹn mi fẹ́ yá jìnnà ẹjá tún wáyà kan tó 3 minutes mo ní
Quran chapter 7 verse 158 ó dà fún 157 kan ló ti bẹ̀rẹ̀ ó wà nù àwọn àyà tó yẹ kí n kà lẹ́ẹ̀kan ẹ jẹ́ sáré lo 3 minutes kí n fi sáré yanjú yẹn ọlọ́ni àwọn Quran chapter 7 verse 157 to 158 ọlọ́ni àwọn náà ni ẹni tí ó tẹ̀lé òjíṣẹ́ náà ànábì kan tí kò mọ̀ ọkọ tí kò mọ̀ ọ́kà ẹni tí wọ́n bá àkọsílẹ̀ rẹ̀ nípa rẹ̀ lọ́dọ̀ wọn nínú tàórẹ́tà nínú ìwé Mósè àti ìjìlá ọ̀rọ̀ Jésù yóò máa fòró wọn wá síbi iṣẹ́ rere yóò sì máa kọ búburú fún wọn yóò sì máa ṣe ohun tí ó dára ní ẹ̀tọ́ fún wọn yóò sì máa ṣe ohun tí kò dára ní èèwọ̀ fún wọn yóò sì máa gbé àwọn ẹrù wíwo kúrò lórí wọn àti àjàgà tí ń bẹ fún wọn ó pọ̀ bẹ́ẹ̀ jẹ́ náà 158 torí àsìkò ọlọ́ni wípé ẹ̀yin ènìyàn dájúdájú èmi jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run sí gbogbo yín o ẹni tí kápá ọ̀run sánmọ̀ àti ilẹ̀ jẹ́ tirẹ̀ kò sí Ọlọ́run kan àfi òun a máa yẹ ẹ̀mí a sì máa pẹ̀ nítorí náà ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gba òjíṣẹ́ rẹ̀ gbọ́ ànábì tí kò mọ̀ ọ́ kọ ẹyọ kan ṣe ló kù mú mọ́ ẹ tẹ̀lé kẹlẹ̀ bá a mọ̀ náà okay sir ìbéèrè mi àjọṣe tá mara wa ni. no irọ́ ìbéèrè tí yín kọ́ àníbéèrè tí yín kọ́ sà ìbéèrè tí yín kọ́ ẹ lè dáhùn sí èmi ẹ dáhùn sí ti yín náà èmi dáhùn sí yín tó wá dáhùn èyí tí èmi dáhùn sí wọ́n jọ bí àbíkèmí léèrè ni wọ́n jọ bí wá léèrè ni pé ká sàlẹ̀ Luke chapter 22 wọ́n jọ bí wá ní no problem hello yes you are saying the truth wọ́n jọ bí wá ní o mi ò dá sí yín o ẹ má dá sí tèmi náà o hello kò sábò sí bí plane ni hello 11:30 I'm close yo 7 minutes to go hello ẹ ká ilé ọ̀tá ló ń gbé láti bo. Sùláìmọ̀ ló sọ̀rọ̀ láti Bìbìní. ok lásìkò lànà nìyẹn náà. èmi náà fẹ́ dá sí ètò sí ẹ̀sìn. ìbéèrè lẹ lè béèrè o. bẹ́ẹ̀ni. náà. ìbéèrè náà ni mo fẹ́ béèrè. náà. ìbéèrè tí mo fẹ́ béèrè náà ti pé wọ́n lè bá mi bí pásítọ̀ yẹn léèrè níbi tí Jésù ti sọ wípé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. ok. àti pé ẹni ṣẹ́gun léèrè tí mo bẹ̀ tó fẹ́ bí wọ́n léèrè màá pè yín padà ẹ dákun. ẹ láìkì wọn pásítọ̀ ẹ̀yin náà bi léèrè o ṣẹ́gbọ́n tán wí. ok. wọ́n ní gbọdọ̀ àrùn báyìí jẹ́ ọ̀pọ̀ ní òtítọ́ àti ìyè. kí n dáhùn náà kí n bá wọn sọ níbi tí Jésù ọkọ̀ wà nínú ìwé John 14:6. ok. Jọ́nù orí kẹrìnlá ẹsẹ̀ kẹfà. bẹ́ẹ̀ni. Jésù wí fún un pé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ̀rọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí ẹ̀yin ìbá ti mọ̀ bàbá mi pẹ̀lú láti sínsìn lọ ẹ̀yin mọ̀ ẹ sì ti rí i. ìyẹn ni pé you have seen God you have seen him if you like to believe you say you don't believe it. okay. ìsájú mẹ́ta náà mo ní ìsájú ìdáhùn dẹ. ok ẹ máa dáhùn lọ o. now Jésù wa olóhùn ní òtítọ́ àti ìyè. na ẹ wá kíyèsí pé Ànábì gẹ́gẹ́ sọ fún wa nínú sura 2 I mean I'm coming. Ànábì gẹ́gẹ́ sọ fún wa ó ní pé òun kì í sí olùgbàlà. Sorry o mo ń bọ̀ wá. Okay. Surah 3 verse 144. Ànábì ní òun kì í ṣe olùgbàlà. So Jésù wá ní òun ní ọ̀nà. Òun gẹ́gẹ́ nìkan. So now, ẹ sọ wọn pé òun tá a sì ní bẹ́ẹ̀ ni pé ṣé true prophet ní Ànábì. Now, ẹ wá sọ wọn pé Allah sọ fún Ànábì wípé òun nìkan ní òun ní ọ̀nà. How do we believe all this?
who is the witness? Who can prove him right? Who can save him from this unbelievable message? Tell me you are not going to get the pro nínú ọ̀rọ̀ tá a mọ ẹni tó sọ fún yìí kẹ nítorí pé ẹnìkan bèrè lọ́mọ ilé-ẹ̀kẹ́ wípé Joseph àti Màríà ta lẹ́lẹ́rìí wọn bíbélì pé ipa ẹlẹ́rìí méjì láti fìdí òdo múlẹ̀ náà dẹ̀ rí pé áńgẹ̀lì tó yọ sí Màríà Joseph ò sí bẹ́ẹ̀ áńgẹ̀lì tó yọ sí Joseph Màríà ò sí bẹ́ẹ̀ àwọn méjèèjì lè wọ́n lè jẹ́ pé. Time up. Last caller. Only 3 minutes. Thank you. Time up. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o tọ́lá gbé láti bo last caller nìyẹn. Yes sir. Bẹ́ẹ̀ ni sir. Ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ ìbéèrè mi lọ sọ́dọ̀ àfa wa ustaz. Okay. Wípé ẹ dákun Ànábì Muhammadu. Salam. Ìjẹ́ ó ṣe ìlérí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ibi tí wọ́n lọ lẹ́yìn ikú àti wípé òun gangan fúnra rẹ̀ ìjẹ́ òun gangan ó mọ ibi tó ń lọ torí pé Jésù sọ wípé ó lọ. Hello. Ẹ̀yà now ìbéèrè wọn ni pé 3 minutes náà lèmi náà ní o last caller nìyẹn o pé no time ti lọ yọ last caller nìyẹn o last caller nìyẹn now ẹ dẹ̀ ti waste time mi o mo ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ní o 28 lélẹ́yìí o now wọ́n ní sànàbí sọ pé ibi tó ń lọ fún ọmọ lẹ́yìn nínú Kùránì ànábì ò kì í sọ pé Ọlọ́run ló máa ń sọ pé ó dẹ̀ sọ fún wa ní Quran chapter 3 verse 85 wípé ẹnikẹ́ni tó bá wá ẹ̀sìn míì yàtọ̀ sí ìsìlámù ànígbáyé ò lọ́wọ́ ẹ̀ tó bá dọjọ́ ọ̀dájọ́ ẹni òfò ló ń tọ̀hún ó sọ bí tá à ń lọ ẹni tó bá ti ṣe ìsìlámù òfò ní inú ọ̀run àpáàdì ló ń lọ ó dẹ̀ tún sọ fún wa nínú Kùránì náà látọ̀dọ̀ Ọlọ́run Quran 3 verse 19 Ọlọ́run ní ẹ̀sìn kan ṣoṣo tó wà lọ́dọ̀ Ọlọ́run ìsìlámù ni so tó máa yí pé bí wàá ṣe ìsìlámù òfò ló ṣe nìyẹn so Kùránì gbé wa bẹ́ẹ̀ now ó kù 2 minutes àbí now Ọlọ́run sọ pé nínú Kùránì ní o pé gbogbo ẹni tí Quran chapter 9 verse 17 tó dásìkò torí ajọ́ ṣọ́ra wa ni okay 70 sorry Tauba ẹgbọ́n tó lọ́n sọ fún ànábì o ànábì kan ló sọ bẹ́ẹ̀ o ànábì èyí sọ̀rọ̀ Ọlọ́run ní ìròyìn àwọn ẹni tó ṣáájú wọn kò á ti wá bá ọ ni ti àwọn ènìyàn Noah àti Adi àti Samudu àti àwọn ènìyàn Ibrahim àti aráalé Madiana àti àwọn ìlú tí ó yí ojú wọn pọ̀ okay 71 onígbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin obìnrin apá kan wọ́n jẹ́ ọ̀rẹ́ apá kejì wọ́n pa ìwà rere láṣẹ fún àwọn ènìyàn wọ́n sì ń kọ ìwà búburú fún àwọn ènìyàn wọ́n sì ń gbé ìrun dúró wọ́n sì ń yan zaka wọ́n sì ń tẹ̀lé Ọlọ́run àti òjíṣẹ́ àwọn eléyìí Ọlọ́run yóò ṣe àánú wọn dájúdájú Ọlọ́run ni alágbára ọlọ́gbọ́n Ọlọ́run ṣe àdéhùn àlìjọ́nnà paradíṣe fún àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti onígbàgbọ́ lóbìnrin èyí tí akérèmọdò ń ṣàn ní abẹ́ ẹ̀ ó mọ̀ pé wọ́n bá jẹ́ mùsùlùmù ọ̀run rere ló ń lọ ẹni bá jẹ́ mùsùlùmù ọ̀run àpáàdì ni so bó ṣe rí gangan nìyẹn o so àwọn ọmọ náà ànábì ọ̀run rere là ń lọ ọjà àlìjọ́nnà là ń lọ. táwọn yìí di ó ó ti tó àdìyẹ parí ẹ̀sìn wa náà kíkà. it's okay now 4 minutes lẹ́lò. ẹja ṣàdúrà ká máa lọ ẹ ṣàdúrà. àbá torí pé àkókò wa ń lọ ẹja bèrè lọ́wọ́ ara wa. ẹyọ kọ̀ọ̀kan. ok ẹyọ kọ̀ọ̀kan ẹja bèrè kọ̀ọ̀kan lọ́wọ́ ara wa. ok mo ń gbọ́ yín. ìbéèrè mi nìyí sà. ìbéèrè mi nìyí mo fẹ́ kẹ́ fún mi ní ẹ̀rí nínú Al-Qur'ani mo fẹ́ kẹ́ fún mi ní ẹ̀rí yàtọ̀ sí wípé ànábì nìkan ta ló tún lè testify sí rẹ̀ yẹn again ni wípé kí ló dé ṣé ẹ̀yin lè hùwà àti ànábì tó gbàyàwó ọmọ rẹ̀ tó wò sọ́dọ̀. ìgbọ́bẹ̀rẹ̀ yẹn yé o. ẹ̀yin lè fẹ́ rú ẹ̀
tẹ̀lé torí pé inú ìbéèrè mi ni wípé inú hayatẹ kàparí yìí ẹni Allah sọ pé wọ́n tẹ̀lé Allah àti òjíṣẹ́. bẹ́ẹ̀ni. náà dẹ́gbàdẹ́ tẹ̀lé òjíṣẹ́ ẹgbọ́dọ̀ hùwà tánàbí hù. bẹ́ẹ̀ni. àbí. bẹ́ẹ̀ni. náà kí ló dé tẹ̀yìn ọmọ fẹ́ iye ìyàwó tí ànábì fẹ́ kẹfẹ́ ìyàwó mọ́kànlá tàbí kẹtùwá kẹlẹ́ ìnú ẹ̀ tẹ́bá fẹ́ ìyàwó mọ́kànlá. àti mọ́tà tún ni ẹlẹ́rìí àta ló tún lè mú ẹ̀rí wá tábì lè mọ̀ pé ẹ̀ńgẹ́lì ọlọ́run lọ́ba ànábì sọ̀rọ̀. ṣeun ẹjẹ ń dáhùn ẹ̀. answer my question. one aláwọ̀kọ́ ni pé ẹ sọ pé kí ló ní táwọn náà lè fẹ́ yàwó bá níbi ṣe fẹ́ Kùránì jẹ́ kó yé wa pé ìwọ nìkan láyọ̀ǹda ẹ̀ fún. torí pé aláàánú kẹ́ máa tẹ̀lé aláàkẹ́tì máa tẹ̀lé ànábì. òun náà ni ìbáṣáré wáyé yà yẹn sẹ́. ó ti fẹ́ jóun nìkan. ẹ̀mọ́ ń bọ̀ ẹjẹ́ ń gbá. ìní sẹ́mọ̀ pé ẹ̀farabalẹ̀ ẹjẹ́ ń dáhùn. crossing examination service. ok ọmọ máa dàrú ni ẹ jẹ́ kí n sọ kẹ́yìn tó sọ ti yìí àjọpọ̀sá níyàn náà ni náà ọlọ́run jẹ́ kó yé wa pé àwòkọ́ṣe tó dáa ó ń bẹ lára ànábì nínú Quran 3:21 máa fẹ́ wá ọlọ́run ní ìwọ nìkan ń bọ̀ o báwo 350 náà ọlọ́run dídì sọ pé káfẹ́yàwó ju mẹ́rin lọ o mọ́mọ́ nìkan láyọ̀ndẹ́ ẹ̀ fún àyà Kùránì ni kò ń ṣe ìmọ̀kọ́ o 33. aláàtọ̀ fẹ́ gbà pé mo mọ́dún ọlọ́run ní báwùsọ kí mo láti fẹ́ gbà ẹ ti ní pé ká tẹ̀lé ìwà rẹ̀ aláàtọ̀ wà ní pé kẹmọ́sẹ̀ gbogbo tó bá hù níwà. ẹ máa gbọ́ ẹ jẹ́ kí mo fẹ́ mẹ́rin wá ni ẹ jẹ́ mẹ́rin mi wá ẹ jẹ́ mẹ́rin wá náà ọlọ́ni ẹ máa gbọ́ ń bọ̀ ooo 350 náà ni bá sáré kà ó pọ̀ gan-an àyà yẹn ó wà ní Quran 3:50 ọlọ́ọ̀ni wọ nìkan láti ṣe ilé ìfún ẹ máa gbọ́. dájúdájú a ṣe àwọn ìyàwó rẹ ní ẹ̀tọ́ fún ọ àwọn èyí tí rẹ ti díẹ̀ múlẹ̀ yẹjẹ́ fìdíẹ̀ múlẹ̀. àti àwọn tí ọwọ́ ọ̀tún rẹ ní ìkápá nínú àwọn ohun tí Ọlọ́run darí wọn sí ọ àti àwọn ọmọbìnrin arákùnrin bàbá rẹ àti àwọn obìnrin. Surah 33:50 àti àwọn obìnrin 33:50 àti àwọn ọmọ obìnrin arábìnrin bàbá rẹ àti ọmọ obìnrin arákùnrin àti ọmọbìnrin arábìnrin ìyá rẹ àwọn tí ó sílé pẹ̀lú rẹ ó sì tẹ̀síwájú àti obìnrin tí ó jẹ́ ti onígbàgbọ́ òdodo tí ó bá fi ara rẹ̀ fún ànábì pé mo fẹ́ fẹ́ o tí ànábì bá sì fẹ́ láti fẹ́ tó bá fẹ́ láti fẹ́ ó ṣàlẹ́sà láì jẹ́ ti àwọn onígbàgbọ́ láì jẹ́ ti àwọn mi wọ́n nìkan la ṣàlẹ́sà fún kò tọ́ sáwa ọyọ Quran ló sọ bẹ́ẹ̀ fànàbì kó ọ̀rọ̀ la fún. now ìbéèrè èkejì ni pé èmi náà ẹ máa gbọ́ ìtànàbì ṣe pé ó fẹ́ ọmọ tí ó nífẹ̀ẹ́ sí òun fúnra ara ẹ̀ Zaidu àti Zainabu èmi náà lè ṣe tó bá ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run sọ pé kó wọ́n bá di èèwọ̀ fáwọn olùgbàgbọ́ òdodo àyà Kùránì ni wọ́n ti kọ́ra wọn. Míwà Ọlọ́run dẹ̀ sọ àwọn tá a lè fẹ́ lóbìnrin nínú Kùránì tó máa tako làákàyè tí yíyan pàápàá èyàn sáré káyà ẹ̀ Quran 4 Quran 4:23. àbá yìí náà rí kúrú jù ẹ̀ èmi náà máa dá ẹ̀yin lọ sí bèbè tèmi o ẹ̀yin lọ sí bèbè tèmi o. ẹ mọ̀ pé kò ráì ẹ mọ̀ jà sábò. ẹ̀mí o. why. ó tako làákàyè tí yín nìyẹn Quran okay ẹ̀mẹ́rin báìbù wà tó náà gbọ́dọ̀ ṣerú ẹ̀. pásítọ̀ ẹ mú ẹ̀rí báìbù wá pé àgbọ́dọ̀ ṣerú ẹ̀ kémi wá mú èyí tó wọ́ọ̀sì jù yẹn lọ wá. ẹ ṣe Genesis chapter 15 nínú mo Genesis 38 verse 15 kẹ́ ṣàlàyé to 20 Genesis chapter 15 mo gbé èyí tó takò lákàyè yẹn màá gbé wá kó lè yé yín ẹ sí Genesis chapter 38 ẹ̀ka tó wí. irú ẹ̀ka báyìí wà lọ́wọ́ yín náà Genesis 38 láti 15 38 láti 15 ẹnu ẹ̀ka kò ní ní pé kí ni náà
fi kó fa àdúgbò sí wàhálà verse 15 láti verse 15. Genesis 38 láti verse 15 ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. àwọn ẹgbọ́ ní Júdà rí ó fi pé panṣágà ó sì yà á tọ̀ bí ẹ̀bá ọ̀nà ó sì wí pé èmi pè ọ́ wáná jẹ́ kí èmi kí ó wọlé tọ̀ òun kò sáà mọ̀ pé ayọ̀ ọmọ òun ni ìṣe ó sì wí pé kí ni ìwọ ò fi fún mi kí ìwọ kí ó lè wọlé tọ̀ mí ó sì wí pé èmi ò rán ọmọ ewúrẹ́ kan sí ọ láti agbo wá òun sì wí pé ìwọ kì ó fi ògo fún mi títí ìwọ ò fi rà á ó sì bí pé ògo kí ni èmi ò fi fún ọ òun sì wí pé èdìdì rẹ àti okùn rẹ àti ọ̀pá rẹ tí ó wà ní ọwọ́ rẹ ó sì wí fún un pé wípé tọ̀ ọ́ lọ òun sì di ipa ọ̀dọ̀ rẹ̀ yún ó sì dìde ó sì bá tirẹ̀ lọ ó sì bọ́ òbòjú rẹ̀ lélẹ̀ kúrò ó kó rẹ̀ ró Júdà sì rán ọmọ ewúrẹ́ náà láti ọwọ́ rẹ̀ ará Adúlámù náà lọ láti gba ògo nì wá lọ́wọ́ obìnrin náà ṣùgbọ́n òun kò rí i nígbà náà ni ó béèrè lọ́wọ́ àwọn arákùnrin ibẹ̀ náà pé. pásítọ̀ ẹ mọ sórí yẹn dáadáa ṣá tó dá sí kò. because of our time ẹ jẹ́ dá lóhùn kí ni Júdà ṣe bẹ́ẹ̀ ẹ dáhùn. tí Ọlọ́run lọ sọ fún pé kó ṣe bẹ́ẹ̀. ẹ mọ̀ pé ìwà burúkú ẹ mọ̀ pé ẹ mọ̀ tó ṣe fún ọmọbìnrin yẹn. ibẹ̀ máa gbọ́ o ṣé bí ẹ máa gbọ́. ok ṣe ìyẹn rújú ẹ̀sà ẹ lọ mọ̀ ń bọ̀ kó lè yẹ ẹgbẹ́ ìpàdé náà ẹ̀sà ẹ ṣí John chapter 12 ẹ ṣí ẹjá kàti Jésù kó lè clear ẹjá kàti Jésù kó lè clear tó mọ̀ pé ẹgbẹ́ Jésù àbí John chapter 12 ẹgbẹ́ láti verse 3 màá béèrè lọ́wọ́ yín lórí ẹ̀ láti verse 3 mi sì béèrè tèmi o láti verse 3. nípa náà ni Màríà mú òróró ìkunra nardi òṣùwọ̀n lítírà kan aláìbùlà olówó iyebíye ó sì fi ń kun Jésù lé ẹsẹ̀ ó sì fi run orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀ ilé rẹ̀ sì kún fún òórùn ìkunra. nígbà náà ni ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn Júdásì Ìsíkáríọ́tì ọmọ Símónì ẹni tí yóò fi hàn wípé èsì tí a kò ta òróró ìkunra yìí ní adúrú owó idẹ kí ó fi fún àwọn tálákà ṣùgbọ́n ó wí èyí kìí ṣe nítorí ó ti ná ní àwọn tálákà ṣùgbọ́n nítorí iṣẹ́ òun lé ó ṣe ní àpò a sì máa gbé ohun tí a fi sínú rẹ̀. nígbà náà ni Jésù wípé ẹ jọ̀wọ́ rẹ̀ ó ṣe é sílẹ̀ di ọjọ́ ìsìnkú mi. tóbi kó bá bá yín ní chọ́ọ̀chì ìbéèrè mi rè o tó bá bá yín chọ́ọ̀chì tó wá gbé òróró níwájú ọ̀tà tó fi ń pa yín lẹ́sẹ̀ olive oil tó wá ń fi irun ẹ̀ nù ẹjọ́ ṣé tó dá níwájú ọmọ ọjọ́ ni kí náà máa rò sí yín náà. sẹ́rí ìbéèrè tẹ béèrè tó fi yá bi tẹ ẹgbẹ́ ẹ̀mẹ́kọ́ Jésù fẹ́ kakọ́ mẹ́ ẹ̀mẹ́kọ́ Jésù fẹ́ kakọ́ mẹ́ Jésù ń wé sálágbèrè ẹ̀ẹ́dẹ̀ tó máa fún Jésù bá sùn bẹ́ẹ̀. èmi ò dúkìá lágbèrè ẹ̀yin lè sọ ẹ̀rẹ́dẹ̀ mi ò sọ bẹ́ẹ̀ o kí ló ń pè tó ṣe yẹn. ẹ̀gbọ́n Jésù sọ ni ó ní ṣe àjọyọ̀ ó ti mọ̀ wípé àkókò ti dé tí Jésù yóò kú ó ní ṣe àjọyọ̀ àti kú òun ní ẹ̀rí ìfẹ́ ẹsẹ̀ nígbà tí òróró yẹn dájọ́ because ẹ̀mọ̀ pé ní àwọn ìgbà irun wọn máa ń gùn because ó barúgbú ó rú ọ̀rẹ́ rẹ̀ sílẹ̀ níwájú Jésù ó tẹ̀lé ara rẹ̀ bá ní ìrẹ̀lẹ̀ ní bíbélì pé àrí yẹn obìnrin olóbìnrin ó ń da owó sí Jésù lẹ́sẹ̀ ó dẹ̀ fi orí ẹ̀ nù Jésù dẹ̀ ń gbá orí ẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀ mò ń gbádùn ẹ̀ obìnrin olóbìnrin kí ló ń perú ẹ̀ ẹ̀yin lè pín lágbèrè mi kọ́. àbá ìbéèrè ni wípé kí ló ẹjẹ ìbéèrè tèmi
ẹ jẹ́ inú mo ní bèrè kan ok ẹ jẹ́ fi síjọ́ mi ẹ ṣeun ẹ ṣàdúrà ká máa lọ. àní ẹjẹ́ lọ gbogbo ó ti yí ayé ẹjẹ́ lọ ẹ ṣàdúrà àwọn síjọ́ mi. ọyọ gbàdúrà kí n gbàdúrà parí. ok àwọn ti bìrì láì ẹnu ẹ̀ta ló bẹ̀rẹ̀ àdúrà bẹ̀rẹ̀ ẹ̀yin mo bẹ̀rẹ̀ àdúrà bẹ̀rẹ̀ ni máa ṣàdúrà ẹ̀yin mo bẹ̀rẹ̀ program náà. irọ́ èmi mo bẹ̀rẹ̀ 5 minutes ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ lẹ́sìn kejì. no èmi mo introduce yín èmi lè mi introduce yín náà èmi mo ṣàdúrà bẹ̀rẹ̀. ok mo sọ àdúrà adúgbò fún Ọlọ́run ọba tó jẹ́ ká bẹ̀rẹ̀ ètò yìí láyọ̀ tó yẹ ká parẹ́ sí ti gbogbo àti àgbọ̀ ta fàsìkò wálẹ̀ Ọlọ́run kí ó ṣí làákà yìí wa ká lè gbọ́ yé ju bá àgbọn yìí sọ lọ àwọn tá a lè sọ náà Ọlọ́run má jẹ wá yà láyé yọ̀tà gbé nǹkan náà fi ẹnì kankan wá kó fi yé ẹnì kankan wá ọ̀là fatia ó yẹ náà gbàdúrà ìfà mùsùlùmí ẹ gbàdúrà àwọn akínsẹ́ni ti yín náà o ìṣẹ́jú kan lẹ́ni o. adúgbò níbi tí ẹ̀kọ́ ìdí àgbẹ̀gbọ́ yóò ní ìtumọ̀ sí ayé àwọn ènìyàn mo gbàdúrà gbogbo ọkàn tó ti gbọ́ olùwàkọ́báyé yín pàdé kó dẹ̀ fún yín ní ẹ̀mí ìtumọ̀ kó lè jẹ́ kí bíbélì bẹ́ẹ̀ yóò mọ òtítọ́ sọ yín di òmìnira orí ọ̀fẹ́ láti di òmìnira nínú Jésù ọ̀run yọ̀ǹda rẹ̀ fún yín o lórúkọ Jésù ẹnikẹ́ni tó wá fẹ́ gbìn ẹ̀kọ́ mi ti yín lọ́kàn lórúkọ Jésù káwọn ọ̀run tàmínẹ́tì ayé wọn ọkàn ẹ̀mí yóò gùn ẹ́ ó sì lè ṣe rere àbá àjámíù ó fún yín lórí ọ̀fẹ́ láti mẹ́rẹ́ táìmọ̀ ọ̀pù agbẹ́gbẹ́ ti gbé ó dàbọ̀ ó dàbọ̀ o. Bye bye. Ẹ kí sèmi náà. Ẹ kí sèmi náà bàbá. Yunfiki susati mi saati ẹni Ọlọ́run bá fún lọ kò fi f'Olúwa. Asalaamu aleykum ìjọ Risalatul Haq Society International ló fi àsìkò yìí ké sí gbogbo mùsùlùmí òdodo olójú àánú ọlọ́rẹ̀ láti dá sí iṣẹ́ dáwà yìí Risalatul Haq Dawa Project èyí tí wọ́n gbé kalẹ̀ láti kọ́ ilé ẹ̀kọ́ ìgbàlódé ti ẹ̀sìn Islam àti ti ẹ̀kọ́ Western Education kódà boarding tún wà ń bẹ̀ àti day eléyìí tí yóò gbé ẹ̀sìn Islam lárugẹ bákan náà Risalatul Haq Dawa Project yìí yóò tún ní ilé ìwòsàn tí wọn yóò ti máa tọ́jú àwọn ènìyàn bí Ọlọ́run ti ṣe tó àti sunna nabi Muhammad tó bá wá rí bẹ́ẹ̀ ayyuhal ikhwan fillah ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn iṣẹ́ dáwà rẹ o iṣẹ́ Ọlọ́run rẹ ẹ jẹ́ àjùmọ̀ṣe 200 million naira project ni for a start láti fi bẹ̀rẹ̀ náà eléyìí tó máa jẹ́ ti ìgbàlódé tí ó sì jẹ́ gbajúgbajà ẹ jẹ́ agbárùkù ti Risalatul Haq Dawa Society International láti bá a kọ́ hospital àti ilé ẹ̀kọ́ ìgbàlódé ẹ̀sìn Islam àti ti Western Education náà Wema Bank PLC tẹ́ máa sanwó sí rẹ̀ o 0223864 0223864 Risalatul Haq Dawa Society International ní orúkọ tó wà níbẹ̀ Wema Bank ni o kọ́nọ̀ọ́ba aláàkógbà ní ìbáàdà fún wa fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè 0802-8000-999 0802-8000-999 Ma'as salam.